mo fe so ijeri lati le fidi mule pe agbara olorun wa nu ijo yi de ni pe onisegun la yen bo wa nu ijo yi ni toto oni brother kan o ma rin mo mi so mo wa ri pe brother yin ti ru oju e ti ri ba kan mo wa bere mo ni ki lo se o wa ni ohun lo se test won lo so pe ohun ni kidney problem ohun ni liver problem se de mo ta ba soro nipa kidney ati liver mo pe aye oluwa o ti se ba kan ta ba ti jorin die a joko a lo ti reun mi won mo ko ti mo le se mo aloke mo wa fun ni mo gba iwe kan lowo awon osha iwe ton fi invite mo fun brother mo ni ko wa ni jo sunday tori ti e mo tete de mo be si foju monitor e kaakiri mo sa wa ri pe wole so eru itemi gan ti mo gbe wa mo gbe segbe bi mo se ri brother yen to ti wole mo be si intercede fun pelu omi je loju olorun jo ba mi dawole brother yi so to the glory of god bo se wa di tori brother yen so pe ohun o gbodo je ororo afi ogi nikan no so pe ko ma je to ba jo nje mi pe a di wahala loro kan sa igba to sa wa nijo tita nijo sunday yen mo wa ra omi meji nbe omi alayo mo wa fun ni kan o le wo tun lele mo ni gbadura si pelu igbagbo mo ni mu emi na wa mu kan mo ni te ba mind e le wa si altar bi ba ke wa kunle ke wa gbadura mo sa be sin fokan intercede fun so bo se wa di irole ojo tuesday ni brother yen wa ba mi mo sa ri poju e ti dan o ti wa change o ti wa sara lesegese a mo ni kilo sele o ba ni guess what mo ni kini o ni o lo si odo doctor nijo monday kan ni ko o wa fun check up oni igba ti doctor yen to ye iwe won to tun pada test him o no so o no gba won bayi kilo se o no so pe ko si nkankan o ni tori pe ati mo ri mo sa ri ko ti rin sasasa o wa ni o so pe ohun o ni kidney problem pe hallelujah o ni won so pe o ni igba to wo yi to se se to wo ti tele so pe rubbish ni gbogbo itan se fun tele lana mo wa fun o tele sele ko le je bread afogi nikan lana mo wa fun lobe o je bread ko de si nkan to se hallelujah so igba ti awon daddy so le kan yen ni pe emi olohun pe emi eleja fe so kale sa mo sa ri pe nigba ti daddy bere ministration mo wa ri pe ara mi o gan mo wa ri pe ara mi sa be si move ma so pe bi awon operate robot so igba ti o wa se kini yen sa se mi sa so ni kini yen wa so fun mi pe agbo arugbo lo jade kuro lara mi e ba mi yan olohun logo our sister is thanking God for the special work of healing that God have done even in the life of one of their brother that they were said to be having cancer before but to God be the glory God touch him specially and receive his healing praise the Lord praise the mighty Jesus I want to thank God for what he has done in my life I want to thank God because God is faithful and God is in this church God is with our daddy in the Lord In 2009, I used to come here more often. I came here, I gave a testimony about how God wants ladies to look like. If some of you were here then, you will remember. So, because of my testimony, an attack was launched from the depth of hell. And they came and attacked me. They attacked my brain. I went insane. I went totally insane that I did not know what I was doing again. That Thursday, I was coming here for the program. But that attack came and I went back home. I bought a bell. And that bell, I started ringing it on the street that, ijoba oruku si dede, egba Jesus ayeyin. But even with that, momo, koti mo nse mo. So I was, they captured me. And took me to General Hospital. At General Hospital, the doctor said what happened. They asked them questions. They said I was depressed. But I knew it was attack from the kingdom of hell. So my sister came for the program that day. And she bought that living water. When I saw her, she said, kilo shele, kilo she, kiliko. She gave me that water to drink. I drank one pant nigba ti mo mu eyo kan ton oju ara mi wale mo wa bi egbon mi mo ni kini mo nse nbi bayi kini mo wa se in general hospital egbon mi sa farabale sare ti ya mo nara mi ti ya so bo se fun mi ni omi alayo yen mu mo tun ni ko fun mi ni keji mo tun mu mo de ti je nkankan because irole wednesday ni won ti fire attack yen si opolo mi tori mi ti daru so bi awon doctor sa ni pe ko si nkan ta ma se pe ko de si ward mo ni pe general hospital ti kun kon ma gbe mi lo si yaba igba ti won gbe mi de so igba ton ma gbe mi kuro yaba kon ti mo ko mo ni pe o fun mi ni injection mo de sun lo mo ko bara mi ni ikorodu lodo egbon mi ni igba ti mo de odo egbon mi iya mi bu sekun pe hey kila won kon yi
wahala lele isoro gbogbo e ben igba to di jokeji won gbe mi lo si yaba igba ti ma tun de yaba mo mo nkan ti mo nse mo mo be mo sa orin ti mo nko ni pe ore ofe sha ni gbekale mi Jesu ku fun araye o ku fun mi pelu ori yen ni mo nko tawon omo egbon mi to ba ba mi anti tolu what is wrong with you ori yen ni mo nko mo de anybody lohun ori sugbon opolo mi o a sise de a tu pada o sa nlo nbo titi ton fi gbe mi lo si yaba igba ti mo de yaba won sa fun mi treatment olohun de fowo ton awon baba wa won wa ki mi ni yaba won gbadura fun mi aisan to je pe o ma n se awon eyan ni odun meji ti won ni ri ba ti se aimoye eyan ni mo ba ni yaba ti mo tun fi won sile nbe arin ose meji ni olohun fi gba gbogbo ogo gbogbo treatment ton fun mi o sise olohun de olohun fowo ton mi Olohun tun opolo mi se. Olohun mu mi kuro ni yaba ni December mo wo be ni November 18 November 20 mo kuro ni yaba ni first week in December. Olohun mu mi kuro ni yaba mo fi ese ara mi rin jade mo de juwo si gbogbo awon nurse atawon patient to ku mo ni emi o pada si bi bayi mo. E ni ri mi bi mo. Nitori pe bi bayi o se le mi. Olohun lo mi lati preach fun gbogbo inmates. Gbogbo awon to wa lori aisan mo so fun mo ni pe opin ko leleyi o te ba ni gbagbo te ba de faye yin fun Jesu eyin na e ma kuro nbi bayi e de ma serere olohun de mu mi kuro alati gba yen aisan o so mimo opolo mi o pe mo tun pada mo tun lo se masters leyin aisan olohun wa pelu mi igba ti mo pada lo si igba ti tori every month mo gbudo ma lo fun check up nigba to di last year November to pe odun kan ti kini yen se mi doctor wan bi mi because awon ta jo sick ngba yen ti ba pada lo hospital won ti ma gbe won pada lo aisan yan tun ti se won won ma pe ni binocular disorder aisan yen tun yo ta fire aye mi o ma ko si ni o ma pada lo ni ko si bo fe se sugbon laarin odun kan mo pada lo doctor lati ba bi mi pe bawo lo se se how did you do it mo so fun mo ni pe it is God, it's not me. This is God. Olohun de se aisan yo so mi mo this. Mo dupe lowo Olohun, mo yin Olohun logo. Mo dupe lowo Olohun. Olohun MK omo lewa ti ko doju ti mi, ti ko je ki pada lo si yaba, ti ko je ki aisan so mi mo. Praise the Lord. Our sister is thanking God for praise the band. Praise the Lord. Hallelujah. Emo kan ti awon doctor so. You know what the doctor says? Nigba ti won gbe won lo ni November. When they said we should go by November. To ba te ma release e rara. Said if they will release her later. Won after 3 months. They said it's after 3 months. Nigba ti won so fun mi. When they said that to me. The devil is a liar. Mo ni satani o kuro ni o. And we call upon our God. As ki gbe pe Olorun wa. Then we plead with them. As I did you need to understand that she's a child of God. I know more than ye. She's a preacher of the gospel. Only was in the day. Said that it's not like that. What was in the day? No. No, naturally, normally you cannot dictate to them. I know, 3 months. What about 3 months? Yeah, I can study the silly. I had one. You should better name. I want to work, but I want to keep it. You should better name. Only way I'll go back again. That is November, yeah. What about January? That by January ended, they will use her to go for a brief time. Malaka lo she weekend. So that she will go on the weekend. But within 1 week, when they saw it, they said your own case is special. Your own is special. People that have been there for 2 years. They become landlord and landed in the place. Praise the Lord. Mo ran ti gba ti mo lo si ti mo raye lo si yaba. I remember when I had the time to go there. Mo ri case to pe Olorun ti wa be for the past 19 years. I saw a case of a person who had been there for 19 years. And at that time I was not so busy as this.
ọwọ́ mi ò sì kún bí eléyìí ní àkókò yẹn. I pray for them. I pray for them. Pẹ̀lú gbogbo drug kò ní sùn. A ma pariwo lé wọn lórí ni. You will just be shouting. Bàbá dẹ̀ fún ní drug tán ṣe gbẹ̀tẹ̀. A ma pariwo sílẹ̀ àkùnmọ́. Even with your medications, you will still be shouting. A ma pariwo kò ní sùn. You will still be shouting, no sleeping. Ká máa rujọ́. He will be talking. Kò sí kẹta lè ṣe. Nothing they can do for him. So ń gbà yẹn, I pray for them. I will pray for them. Nígbà tí bá padà wá. When they come back. What did you use for them? Wọ́n ní kí ni mo lò fún wọn? Wọ́n ní nothing, it's the power of God. Màá ní agbára Ọlọ́run ni. Wọ́n ní they have tried all their best, they cannot sleep, it's restless. Wọ́n ní wọ́n ti gbìyànjú gbogbo agbára wọn, àwọn èèyàn wọn yóò sun wọn kò rẹ̀ wọ́n. I need them to understand that with God nothing shall be possible. Mo jẹ́ kó yé wọn pé pẹ̀lú Ọlọ́run gbogbo ni ṣíṣe. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n discharge ń gbà yẹn. Many people were discharged then. Wọ́n á wá mi kiri. They were looking for me. A fi gbogbo fún Ọlọ́run. We give all the glory to God. My dear sister, God bless you, his son. Amen. Gbogbo tó ti ṣe òní gbérí mọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ti ń ṣe inú ayé mi láti ẹ̀yìn èyí tó ń ṣe lọ́wọ́ báyìí àti èyí tí ó tún máa ṣe. Mo gbé Olúwa ga. Ṣùgbọ́n láàárọ̀ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé àbúrò mi. Dóòwò tó bá ti any little thing ó máa kọ́ mi. Sista nǹkan tó ń ṣẹlẹ̀ léléyìí ó máa ṣe olómi aláyọ̀ á lòun ní. Màá ní òkè mumi aláyọ̀ tí a máa sọ pé Jésù ṣe Jésù ṣe. To the extent pé ẹ mọ̀ tó bá lẹ́yìn tó ń bọ̀ lẹ́kọ̀ọ́ wá ní àkín bá ń fomi aláyọ̀ ránṣẹ́ màá fi ránṣẹ́ títí di ìsìn tí ọkọ bá ṣe wọ́n pàápàá jùlọ ọkọ ẹ̀ kò ṣe pé bóyá ó lóògùn ẹ mọ̀ wọn ò wá lóògùn mọ́ omi aláyọ̀ yẹn nìkan náà wá ń lò mo gbé orúkọ Olúwa ga ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ ìsìn bóyá Monday or Tuesday ó kàn wá kọ́ mo òkè mo kànlẹ̀ mo á ní àbáwo la rẹ̀ bó ṣe rántí nìyẹn pé àǹtí òun máa mọ nǹkan tó ṣẹlẹ̀ pé ṣọ́ọ̀bù òun ó ń ta electronics ipe ìgbà tó ń fi máa ṣí ṣọ́ọ̀bù ní ìjọ Monday ipe ìkan ó ti gba inú ṣọ́ọ̀bù òun tó ti kọ́ ilé tó ga ó ní ìkan ojú títì rẹ̀ níbẹ̀ ibi tó plain kí ni kan wá débẹ̀ ó ní ṣọ́ọ̀bù nìkan ló wà pé òun wo ilé yẹn ilé kan yẹn níjọ Monday ipe bóun tún ṣe wá dé ní Tuesday again tóun tún máa ṣílẹ̀kùn ó tún ti ga ju ti tàná lọ ipa àwọn páálí kinní tó ń ta yìí kan ti mu kinní yẹn kàn wá sọ́kàn mi bó ṣe ń bá mi sọ̀rọ̀ mo ní ṣé o ní omi aláyọ̀ ní ṣọ́ọ̀bù ó lówó à ń bẹ̀ mo lókè jẹ́ kí n kọ́ọ̀tì fóun sìn mú omi aláyọ̀ máa fi wọn tó bá ti fọ́n ṣáà máa ṣe jésù ṣe jésù ṣe mo ní kó lọ ṣe ń sìn èmi bá kọ́ọ̀tì fóun so ìjọ Wednesday mo ti gbàgbé ní Tuesday yẹn so lánàá ìgbà tí mo fi máa wá pè lókàn ní àǹtí jésù ṣe wọn pé láàárọ̀ pé òun ò tiẹ̀ rí kan kóró ẹyọ kan níbẹ̀ in fact ó yà mí lẹ́nu ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ṣùgbọ́n bá ṣe wá yin ọlọ́run lẹ́ẹ̀kan yẹn ẹ̀mí yẹn kàn rán mi létí ni pé ó rántí nǹkan tí jésù ṣe máa ní àótọ́ ni o pé ó tu ọ̀pá nítorí náà mo gbé ọlọ́run ga fún ti ọlọ́run ṣe nítorí tí ó ṣe nítorí tí àánú rẹ̀ dúró láéláé praise the lord. Our sister is thanking God for the miracle God performed even in the life of their sister. They say the termite mole have taken control of their shop. They have tried every effort to remove the termite mold, but it is impossible. But with the use of omi aláyọ̀, they just sprinkled the shop with omi aláyọ̀. Everything that is termite, they said, it disappeared, and the shop was remain perfect and in good condition. They gave all the glory to God. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Ayé kò sí ní ọjọ́ Thursday ni kì í jẹ́ kí n jáde. Ó máa ń wù mí kí n jáde. Ṣùgbọ́n ó máa ń fún mi láàyè ní ọjọ́ Saturday láti sọ̀rọ̀. Ó pọ̀ tí mo fẹ́ sọ bọ̀ tí màá sọ ọmọ aláìsẹ̀ omi aláyọ̀ tó wà lọ́ọ̀kan tá à ń wò lẹ́yìn wa ni omi tí ọlọ́run lọ́wọ́ sí ni praise the lord. Omi yìí àwọn ọmọ kan búmà kan wà lẹ́gbẹ̀ẹ́ mi àwọn méjì ni ọmọ tó gbé lọ́wọ́ ó sì dààmú kó tó bí ọmọ yẹn mo kàn gbórílé sí àjọ kan mo kàn rí wípé ẹnìkan fún àwọn ọmọ yẹn ní nǹkan jẹ wọ́n sì kú mo wá wò ìbẹ̀rùbojo bí mo ṣe pè nìyẹn mo bá sọ fún mo ní yé gbé àwọn ọmọ yìí lọ sí ibi tó jìnnà o mo ní máa fún ọ ní nǹkan jẹ ó sì lè ṣẹlẹ̀ sí nǹkan mi lọ bá ní mo ṣe mo bá ní àbí kí n mú lọ sí ibi tó ti lè lọ gbàdúrà ó bá ní mùsùlùmí lọkọ òun kò ní gbà kóun ó lọ ó dà náà so bó ṣe délé bó ṣe lọ sọ fọkọ ẹ nìyẹn pé mọ mi sọ wípé àwọn ọmọ kò mọ gbìn lọ sí ibi tó jìnnà o wípé nǹkan báyìí bá lè ṣe wọn o ó dẹ̀ fi ẹnìkan sínú ṣọ́ọ̀bù ẹ̀ kó tó di wípé ó ti bi ilé ọmọdé ẹni yẹn gangan ni mo rí ṣùgbọ́n mi ò lè sọ fún bọ́kọ ẹ ṣe lọ sọ fún ẹni yẹn nìyẹn
Benny yes bere si so kaakiri ni pe abe mo wo mo mi yen a de lo nlo church wo lo ngbagbo kini iru oro wo ni so jade bi awon mo ise bere sickness ni yo o le mo sa ndo jara mi pe ki mada si ki mada si ngba to dijo kan bi ya omo yen ti disclete tan patapata mama won kan gbe won wa si odo mi na mejeji pe e dakun e lo mi iye e lo mi iye mo ba lo si bi omi alayo yi mo ba fun won eyi to se kan de nbe o mo didi kan tan pata ehn okan mi bale won tin ya green won tin ya blue e ti mo wi pe won fun won ni nkan je ni ekeji bo se dinu kukuku re mo la lenu mo fe lenu ko gba omo yi o gba rara bo se di bi ijo keta bi ikeyin eti o gbomi rara bo se lo niyan bo se ku e to mu pure water ton yen praise the lord yato fun yen ngba ti mo wa tin ri pe mo se yen won wa gbogun ti mi ni adugbo yen ogun yen le de bi wi pe mi o ni customer mo awon eyan raja lowo mi o wole sinu shop mi lati raja ki leleyi o wa je pe time yen gangan ni wa ja oja fun mi lati company mi o ba rowo san won ba bere si pe ki won wa ko oja mi se mo pe tiju ni o je kan wa gbe moto wa kan wa lodo oja bi an se pe mi awon ore mi se pe mi ni pe hello won gbe moto bo won bo wa lodu oje ti lekun mo ni lai lai n to ba mu mi ti mo fi si ko si n to so pe ki n pade ngba ti le oti su e je won mo bo n ti won se ti wa nu mi bi lo na ba pe mi pe o n bo o n bo o n bo mo ni ko buru mo duro di o bo se so to mo ba so fun omo se mi pe e wo okunrin ti n bo won o si ni bi kan ti salomo kan mo mi alayo ni mo rora ja kekere mo ni aya fi to ba te omi alayo imole nlo le ku oja mi sugbon pre amen sugbon to ba te sugbon to ba te mole oja kan ni ko arike ariyo la ro mo tuntun o yo mo mi ni praise the lord bi mo se ja omi niyan ifu mo gbogbo ona ti o gba fu bo se gbe moto de niyan wi lo ba bole lo ba ko pali kanta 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 o ba nbo o se di okoko to mi yen mole okan mi bale omo awon omo mi se bayi bo se bale mo ba ni driver ba n pe driver o ti e ti to mi ke to mi mole to mi fi mu praise the lord ni driver ba n pe pe eni suru e je won o soro e je won o soro mo ro kare nti e lo ba ni mo ni e ko pa lile e joko sori isi ayi lo ba wo si ayen garaga o ba lohun o joko won o joko oja lo won a ko mo ni e ma koja se bi mi o kin se be tele ma san fun yin ma san fun jesu ti ki je gbesin ni o ba mi san o lo bere ni mo ni je joko o lohun o le joko nitoro ti won omi si ohun praise the lord o joko nbe gbeyin ni o so fun mi pe suru ni kin fi san owo yen praise the lord kekere le gbo yen praise the lord ke fara bale se ari bi gbeyan ba gba woli ni woli a jere woli o emi ki fi oro awon woli sere toro mo woli ni mi tan ba so pe lo bayi ma lo be mo o de ma je ni kaka fun yen se ari ti mo fe so yi e le mo wo pe boya bi isokuso ni ki se isokuso a meji ni iyawo toko mi ni bi an ba lo bi kan lose kan won o du si bi kan lose kan mo sa detect pe won ti ko ati la wiwale gbogbo a be bere si yun mi yunyun yi po mo logun logun ko gbo ogun ti e tun tin ri ati lara mi mo wa wo pe kini se bomi alayo wa mo bo si baluwe mo rora ja omi alayo tintin mo gbe si isu praise the lord o bere si yi bo yi wa sile awon to ba je nurse mi o fe mo fi gbogbo enu so ni en ba je nurse a mo bi an kini yen syphilis bi an se yi bo awon kokoro yen mo bere si ti yi praise the lord iyen be yen nigba ta gba han ni jo saturday esa bo se doru niyan mo kan bara mi wipe okunrin yen bo se ko ko meji wa niyan ki se sokuso o ke le mo be se ma lo mi yen ni o
mo kan ba ya okunrin yen lori mi ni meji tan o fe gba ireti won fun mi ni ijo Saturday bi mo se laju ni mo ni mo lo o mo I lo tori mo mo po wa lara ndi mo I lo mo bo bi omi alayo mo koko da senu mo mu mo ni mo jele oro to gbe wa to fe fi gba ogo ti an fun mi ni on Saturday o niyan o lese kese kan wa bi bi inu oyun osun mesan ni mo kan bere si bi oro to koro gidi mo bere si bi ki o koro gidi gan oro yi bere si jade o n jade o n jade mo bi tan ti gbogbo ara mi fun ya mo ni yes mo wa se mo mi mo wa fi fin inu ile mo ni ina ju o ina mo da se ola yen o de le dele o le dele pe bo n se lo n te ni praise the lord awa ta ku awon omo sodo ninu awon omo mi nile mo ri kan wi pe ejo bayi won ejo yen o yipo ara re o yipo ara re titi de bi orun ibi orun e bayi ni enu ejo yen wa ni egbe re bayi mo ri olongbo bi se n gbe kiri ni e mo wa wo titi ti pe se n ti mo n ba gbe lere e pe ki le ejo yen nje eyin ni mo ri pe ejo yen mo ko mi okay bi mo se ji niyan ko si ja omi alayo nbe so lo mo gbe si ara ni mo mu omi alayo iyu yo meta ni ko fi gbadun ara re to sun kale ti o dide ti mo ba pe ki fe mi ri ki fe to ba yoju si mi bayi oju ri a se gongo to n ba so nje tan lale bayi a ri wi pe mo lo sun patapata ko to yole de bi onje temi na ba ti ri pe gbogbo won sun tan pata ma lo nu ya re ma tun fin si la bayi ti o ba ti Olorun ti na ba nju o o jade sugbon ko wa ma gbe ejo aduru ele lara ti enikan tan praise the lord eyi ti mo wa fe so yi mo ba le gba mi laye mi fe ki won o record e inu ijo ti mo wa won ma fi wa se assistant pastor won wa gbe mi lati bi kan ki se pe mo fe gbe mi ku nbe wahala awon yoku mi lo le pe ki lo de ti won gbe mi ku ni headquarter so won sa gbe mi won wa gbe mi e pa so wi jesu jesu amen amen do you believe che gbagbo right on your feet e je ka di lulu re se wa if you believe to ba gbagbo ye shall see the glory of god iwo yo ri ogo olorun. Born a Muslim about a couple of years ago, and to the glory of God, I find myself in a church today, and a believer, a Christian, and I think that's my first testimony anytime, any day. I came into this church about 11 months ago. I used to live in London, United Kingdom, in the last 8 years. There, I lived as an illegal immigrant. I do not have the legal papers to be there. Though I had two valid visas, that's in visiting visas. But my wife and my daughter live with me, and both of them are legal residents. My daughter was born there, and my wife is a legal resident. So as a result, I decided to come home sometime in September last year, precisely the 18th of September last year. I submitted the application for my legal stay to return to United Kingdom. So the normal thing was supposed to take me 2 weeks. But because I lied in my application and because I've overstayed my visa in the first two times that I was given, so I was denied. And a letter was written. I was given a letter. For the few of us who have been privileged to submit application, you will know this. A letter was written to convey the refuser that they will not give me visa for 10 years. Yes, because I've lied. That's the rule now. I've fingerprinted. So this devastated me because my family lives there. And if, just like we've been told now, if you do not succeed in your ministry of marriage, then there's no ministry for you. So I was brought into this church by a pastor by the grace of God. I was just going. He saw me on the street and he invited me. I couldn't have made it. I live somewhere around Ejigo. So the very first day I got here,
something in me told me that this is the truth. I've never had this kind of message in my whole life. I've been to several churches, Redeem in London, CAC everywhere, even here in Lagos. You know, when you need visa, you go everywhere to pray. So, Since then, I decided never to stop. I've been coming every Thursdays, every Sundays. From where, sir? From where? From Iyanu Ejigo. Because of the first message. And like that every subsequent Thursdays and Sundays. And in these days, the process of my visa, my wife started the appeal process. In between the process, a lot of things happened in my life. The house where I lived, there was this little child who was teething. And mothers know this. The mom works as a computer scientist. The dad is a lawyer. So this guy was ill. So I gave the nanny a sachet of this water. The prayer water, yeah. When the mom had to rush home from work, and when she got back, she was amazed. I mean, what happened? He's doing well. What happened? Can you somebody talk to me? The sister said it was the water that Daddy Mitchell gave. My daughter's name is Mitchell. That it was the water that Daddy Mitchell gave to him. So that was the first time I noticed this. So from that night, from that day, it became my, you know, it was the only thing I drink at home when I want to sleep. They gave me a room where I stay. So I would spray the whole room and I would sleep. When the appeal in London was supposed to be taken, my wife had to travel down to pick my daughter because my daughter was with me, you know. So on the day my wife was coming, well, came to Lagos, I was driving to the airport to pick my wife. My daughter almost died in my hand. You know, she's always been a good girl, very heady and stuff. But all of a sudden, I saw she was shaking. She started vomiting, and she started vomiting blood. Now, let me tell you this brief story. My appeal depends on the fact that my wife and my daughter live there. So if anything had happened to my daughter, then I wouldn't have been given. Because there's a law in the United Nations that says you cannot separate a family. But I've seen all this before. British citizens were denied. So my wife came eventually. I started praying. I said, God, Olorun Omolewa, ma je ko mo mi oku. So another girl was in the vehicle and saw this blood in the handkerchief. So when I got to the airport, I gave my daughter to one of them and I said, Olorun Omolewa, she share. I threw it away. Because my wife is a nurse. So you don't tell my wife is the kind of person that you don't tell her that something happened to her daughter. She'll kill me. But I gave this girl to her and she started asking. On that day she insisted we have to go to the hospital because the girl was looking pale. I told her I knelt down, I begged her, let me go to a place. There's a place I want to go to. Please, I want you to cooperate with me in this. So she led me and I ran. It was my first time of seeing Baba. So I spoke with him and I told him what happened. He told me, go home, don't worry. Allah Ramole walking fine. His child will not die. Nothing will happen to you. And as for you, said if you believe that what God has not shown him, that God will show me. That all I need to do is to forsake my old ways and move close to God. So I was like, how could a pastor telling me what God has not shown him, he will show me? I go home, I started thinking about this. I started reading the Bible and I started reading books. I started listening to messages, previous messages from here. Something I discovered is, I realized that a prophet, when the world goes this way, prophet goes the other way. Because that's the first impression that I got here. What he tells me is not what I actually was expecting. But he told me, keep thanking God. So I started doing it. So when they got to the appeal, my wife and the lawyer and my daughter sat. The judge said she does not need to entertain the case since my wife and my daughter are still living in UK and they have not decided to stop. So that they should go back and consider me. I go here, I ran to the church, I told Baba, I said, go back and keep praising God, I have told you. I went back. So after a while, they wrote to us that I was, to cut the whole story short, I was at home one day listening to one of the tape and I received a call from the British Embassy. Is that Mr. Adesina? Yes, sir. We are calling from Abuja. Thank you, sir.
said about the appeal, I'm calling to tell you it's successful. I said, glory be to God the Most High. So the embassy that wrote to me that they will not give me visa for 10 years, they wrote to me, I went there, they gave me a letter that I should to bring my passport. I gave it to them, and I was given the submission, the collection slip, that I should pick my visa on the 12th of September. And when I told my wife wrote my ticket for the 13th of September, and I'm going back home. Hallelujah. Amen. Amen. In fact, it's a very, very, it's, the testimony is fantastic. You know what happened? She just trying to summarize the whole thing. It's like he was about to lose hope, maybe to commit suicide. Or to somebody directed her to the present to this place from far away, Ejigbo. Amen. Olori omo losan yen. Olori boju un seri. The person see the way he was looking, dejected. Ori countenance. When the person see his countenance. Oni, "Esa, kilo se nbai?" Say, "Brother, what is happening to you?" Ah, Olorun ni banuje. He said he was sorrowful. Olorun said yon pada sile. That he was deported from overseas. Iyawo ati omode wa lo. And wife and children is over there. Olorun mo kan ti won le. No knows what to do again. Baba ni okay. Olorun mo nikan. That I know a man of God. What send it? Pastor Gbenga. He now sent him to Pastor Gbenga. Thank God he's here now. I want one. Biba ye. Praise the Lord. Hallelujah. One of the MFM pastor. E kala awon oluṣagutan ninu ijo MFM ni. O ni awon na. Won awon o wa je ijo to fe wa si. It was the day he was coming to this program too. Won je so niyan. Won ko so pe enter into my car. O no kan nikan wonu moto un ni. Mo de se gbe won de bi niyan. That's how they brought him here. But I was party service. After the service, won na ri arakunrin yin. They said they saw that man challenges. That is having some challenges. They don't know him before. That he should come and see me. When he told me his stories, I really pitied him. I said he should just be thanking God. Surprising. What do you say I should be doing? Maybe you have not heard what I said. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Prophetic ministry. O ya to se ti ogbon ori. Ise iranse to je pe latodo Olorun wa to je pe ise iranse woli ni is different from psychological utterances. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Isoro e o le ju ti Job lo. Your problem may be more than that of Job. And God will just say it's prophet. Olorun kan so fun odi re ni. Begin to thank and bless me for the situation you find yourself. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ mi kò sì máa gbé mi ga nítorí pé ipò àtàyè tó bára rẹ. Ṣé ìjọ bára wọn bẹ́yẹn? Is it the same? Kò bára wọn mu. It's never the same. Ṣùgbọ́n Ọlọ́run. But God. Bẹ́ẹ̀ ni wípé. The Bible says. Wèrè Ọlọ́run ó ṣe kí ni. The foolishness of God is greater than the wisdom of men. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. That's the word of God. You know what happened? I want to deny it. So, 10 years. The people that denied him, I said, not until after 10 years before you can be reconsidered. The wife came from London. I pitied the woman. And I said, woman, I said, Jesus will do it. Just to be thanking God. She said, we should be thanking God. Praise the Lord. You know when God will do the miracle? I told this my brother. I said my friend. You know what I mean? God has permitted this for the purpose. He's in need of you. He loves you. He wants you to give, to surrender your life to him. When you do that, you have to do other things. Oh, whatever message you listen to,
Just do it. She said, Lori. That's why he was coming all the way from Ejibo. Every Thursday, bye. Go join the missing among what? Only go message to him, boy. He said all the messages he was listening to. Those strange, so he said it was strange to him. Oh no, he said, I've not seen a CAC. All of you, I'm a CAC at Johnny. Except the old CAC churches. Jerry, I was here. You that have changed the landmark, you are committing a great crime. When the case goes to a climax, when it goes to the court, I'm just summarizing it. According to him, and according to her, I told the wife, don't be worried. Jesus will do it. Father, son, go back there. And she believed. When the judges sit on their case, you know what they said? That's how they support this woman. What? Why should celebrate a family? You British government. You send your wife back to Nigeria. George, you know, support. You leave the wife here. You send back the what they call the send husband? Back the husband to their country. Only. Why should separate a family? You better bring him back right now. Oh, you both should have done it now. She knows that you're not going to be a good one. What happened? Because God is on his side. God is in his side. Oh no, not by share you want you to walk by one pecky pecky. Modupa lowo Olorun alaye tori pe Jesu ki dale rara ninu aye mi. Bi ose meji seyin an bo lati ori oke prayer wo obirin ni inu jo wa. Be ni a pe mi wipe brother mi won o le soro mo. Afa de ni awa agbonju ba ninu afa ni amo ko lo ko fe ewe ategbo ki lo o de ma ngbawe awon na ma lo gbadua fun awon eyan kaakiri won de lo ti so ko to di ngba ti gbe hospital lo ti ni won ogbodo pe mi o amo ngba ti kini fe yiwo ma awon eyan awon afa awon lowo bi en se pe mi niyan okan mi ti baje tori mo ti ji lo fun prayer lati bi ijo meji ko sowo kankan lowo mi mo ni owo mo fe mu lo si Ibadan bayi mo ba mo ta bere si sunkun ngba mo ya kin ti elekun ko le ja siku mo kan pe kan ninu aburo mi mo ba ni ko ba mi nile ni idaji o je ojo ti ndibo yen so bi mo se ko mi omi alayo yen mo ba ko fun mo fun lowo mo ni ko lo to ba sa ti don ko je won o mu se ba ti mo ti tan bo se ko don ni yen lo ma ni an ni ke mu omi an sa gbo mi yen won mu laarin iseju mewa bi en se bere si soro niyan praise the lord bi en se pe mo ni bi en se soro ba won le mi ni en koko bere so won bi en se pe number mi niyan bi en se pe mi bi en se gbe fun ni en ba ni alaafia fun yin o emi na ni alaafia fe ni to n soro The testimony goes as an affair that I've been sick and is having a Christian sister. He said, okay, don't let my sister know that I'm sick. But when the thing is going beyond what they can handle, they allow our sister to know. And immediately he knew about the case. This is our affair man that is sick. He cannot talk. He cannot do anything. But our sister have nothing to give. But he sent down Omialayo that just give him Omialayo to drink. The moment they gave him the Omialayo to drink, somebody who has not been talking, he began to speak. He said, peace be unto you, and they return back that peace be unto you, and it shall be peace unto you in the name of Jesus. Amen. Aburo mi lo nwa si ibi bayi inu osu kejo odun lo wa sojo mi o ti e ti koko pe mi pe ki nwa o pe ki ajo wa si bi bayi mo ni a mi mo ti gbo ngba to wa sojo mi o ba mi ninu tori pe ara mi o ya lati bi osu kefa odun ni ara mi o ti ya ngba to wa royin fun mi pa ki je ki nwa o wa sojo mi sunday o ma ku lojo mi ni monday o ni o kujo merin ti won ma se pade yen mo ni ko buru ma try ma wa mo dupe lowo olorun tori pe nkan to se mi o ti pe 25 years to tin se mi
tori pe oju orun lo ti sele si mi mo kan su ni yen mo ri pe mo dide lojiji ah ah inu ile ti mo de ngbe amati gate ka to jade mo denu gate yen bi mo se denu gate yen emi yen kan da mi pada sinu ile mo ti en to awon beji lowo ni bi mo se pada sinu ile niyan sugbon lati jo yen ni mo ti ni ori fifo to je pe to ba bere si mi bayi bi igba ti won gbe irin sinu ori mi ni bi igba to je pe irin ni mo sa gbadura mo wa ni kin lo hospital pe boya typhoid boya nkankan mo sa ti try hospital titi mo sa gbadura mo dupe lowo olorun wi pe igba ti mo wa bi ni osu kejo odun ijo ti mo wa ti awon daddy ni ka jade si egben bi bayi mo dupe fun ifowo kan olorun ninu aye mi ni ori mi ntori pe kini yan bo se bi won se bere adura bayi bo se dide bi igba to je wi pe mi ti e bo nkan to gbe nkan yen ko lori mi mo dupe lowo olorun lati gba yen mo ni mo fe ri won jo yen sugbon ngba ti mu ati setan aburo mi so pe ma ra omi kin ma lo mu omi yen mo ra omi yen dani lati gba yen ah ti mo bere so mi yi mo wa pe aburo mi mo ni ah omi ti mo mu yi o pe ise nla lo ti se nu aye mi mo dupe lati gba tori mi ti en le gbadura mo mo je ni to ma n gbadura tele mi le gbadura mo wa mo so fa omo mi pe ni bi bo se ri nkan to n se mi o ti e ti doju e awon ma so pe ki ma so be mo wa fi ope ati yin fun olohun pe aisan ogbon odun mejogbon pe olohun ba mi mu ku o lati gba yen bi mo se n wa bi mo ri yanu olohun owo agbara olohun o ninu ala mi olohun a ma mu mi rin a ma fi gbogbo bi ti ogun ti wa ma fi han mi e ba mi yin oluwa logo e ba mi yin logo e ba mi gbega idi ope mi niyan ba mi ke hallelujah meta our mom is thanking God 25 years problem headache for the whole 25 years but to God be the glory she said when she came here for the first time in August last year God took care of that situation and since then she has been hale and healthy she give all the glory to God praise the Lord praise the Lord praise the living Jesus mo gbe olorun ori oke yi ga oba to da emi mi si titi di oni mo fi ogo fun oruko oluwa nitori pe ngba ti ma darapo mo ijo ni last year mo wa gege bi oku to rin I was seriously sick for 5 months ngba ti ma de hospital won ni sugar level mi 517 o ya mi lenu sugbon mo gbe olorun ga olorun alaye ni olorun tan si ni bi nigba ti ma lo se test ni last month olorun ti gba gbogbo ogo won ni sugar level mi o ti normal ko si anything at all e ba mi ki hallelujah e ri mi keji ni lori awon omo mi awon omo yen won ma sick almost every week mo kan ma nowo won te sey pe boya sickla ni won mo ni laye ogun esu ni esu kan fe ki ma gbo owo le won lori ni sugbon nigba ti mo ti n wa ibi bayi ti mo fun won ni omi alayo mu ti kekere ba te sick ti ba ni se wa logun alohun ologun omi yen lo ma mu olorun gba gbogbo ogo lati gba yen ko si ananu ko si pe boya ki ko won lo so hospital bi chemist kankan olorun lo n ba mi toju won o de n ba mi dari aye won eyi agba to te fun mi ni problem to je pe ni gbogbo igba o ti fe fun mi la hypertension sugbon olorun gba gbogbo ogo lana to pe mi joko to bere si ni so many things inu mi kan dun mo kan layo mo kan yin olorun ni e ba mi ki hallelujah mo tun yin olorun logo lori tenant wa the day to mo akoko wa sile wa mo ni wo bi bayi mo ni eje jesu la fi bere eje jesu la de fi kode bi ta kode bo olorun tin be bo se n kuro bi ile lo ma ko lo mo gbe olorun alaye ga ni odun ta lo tan yi lo ko lo si ile ara e ninu ile mi lo ti se yawo o bi ma akoko o de lo yan elekeji o bi elekeji ninu ile e ba mi ki hallelujah e ba mi yin olorun alaye logo olorun ta n si ni bi olorun to n gba adura ni e je ka fi ara balẹ̀ ka gbọ́ wọn ìránṣẹ́ ọlọ́run whatever tán bá ti sọ wípé ká ṣe ẹjọ́ ẹ jẹ́ ká ṣe ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Our mom is thanking God. She said before she came into this mountain, she's a diabetic patient. But to God be the glory. Where she went for a test last month. After staying here for about 6 months, she gave all the glory to God that she's no longer a diabetic patient. She's safe and healthy. And furthermore, even her children that have been more or less a sickler before, that have been sick
all the time, but to God be the glory, she came to this mountain. She said anything like sickness has disappeared, even from the life of all the children. And furthermore, even in the life of the attendant, she's thanking God that God is proving himself right, even in the life of that the attendant. Praise the Lord. Praise the Lord. Mo dupe lowo Olorun fun ore to Olorun se ninu aye mi. Do mo ti fe wa so ijeri tele sugbon ni ojo kan ti daddy n soro yi pe Olorun se yanu ninu aye awon eniyan kan pe won o wa so pe se daddy won le se nkan to Olorun se ninu aye won to mama so pe mo fe nkan meje lowo Olorun. Olorun ti se merin ko ti se itoku. So o ma wan strike okun mi. Mo dupe lowo Olorun pe ni odun to koja igbati mo sick. So after the treatment mo wa ni miscarriage. So mi fe wa so fun daddy tele tele tori mo mo pe ti ma ti de waju daddy daddy ma so pe ah evangelist Olorun fe lo yin ki lo ide te se ma nsa. So ma wa so pe Olorun ma se yanu ti ma ti lo mi alayo Olorun ma se yanu tori mi fe wa so re daddy Olorun ma se yanu. But igba to ya mo mi wa gbon nipa ina ma so pe ah so ti lo so do daddy mo wa ni mo ti pe won lori phone pe daddy ti gbadura fun mi o wa ni kin lo. So ojo ti mo wa lo so hospital ti mi se n pada bo ekun wa n gbon mi mo wa n sunkun so Olorun Olorun pe ah mi de ti jiya lori pregnancy yo pe ki lo de ti mi se wa ni miscarriage. So ti mi se wa so do daddy mo shala ifin daddy ti pe won so pon ma se evacuation daddy so pe ko si problem won gbadura fun mi won so pe ah Olorun fi n wo mi pale ni pe Olorun fe se iyanu emi ni mo nsa. So after the evacuation, for the bleeding to stop, the bleeding did not stop. Ah, God, the bleeding is coming every day. So mo wa pe doctor to wa toju mi, mo wa shalaye fun won, won wa so pe ah Mrs. Lori, bleeding yo ti stop, mo ni ko stop o, won ni kin wa, mo wa pada lo tun fun mi labere again. So after the injection, the bleeding did not stop. Mo wa tun ro pe abi kin wa badaji mo pe wahala mi ma ti fe poju fun baba yi, je kin fi baba yi sile. Tin ba de bi bayi, the same thing na ni. So the last Thursday, kato she Christmas ti a she program ni bi eyin be en mojo ko si. So daddy wa so pe ah ope nikan la ma dule ni o pe ko si nkankan mi ta ma se pe a ma yin Olorun logo. But okan ti mo gbe wa lojo yen okan lile ni pe a le ni I will receive. So ti mi se de be en bi daddy so pe ka ma yin Olorun logo n ba bere si ni yin mi na sa n se tokan tokan mo n se tokan tokan. So after 30 minutes after the ministration, Mwani, let me go and check myself because God has done it. So ti mi se de toilet mo ri pe ah this thing has stopped. Mo wa wo pe let me tin ba tun dele boya the following Thursday. Ah immediately ti mi se dele lojo yen bayi I don't pack myself again. Mo se ri pe kini yen ti stop. Mo wo pe ah this God is great o, is good. Ah keyan bleed fun bi 3 weeks. So emi gan fun ara mi mo ti lean everything. Awon eyan sa complain pe a se sickness yo ti stop ni. Mo dupe lowo Olorun pe Olorun se yanu tori mi ti e le so fun anybody mo. So the second one is that ojo kan mo sun ni ti mi se taji ni oru mo wa fe lo si toilet. Won ri pe oyan apa osi mi yi nkan kan kan dide nbe ni mo pe a ki lo fe ma se mi loyan gba teyan o loyun teyan o se anything. So at the end bi ile se mo bible ibere si ni dun mi niyan. Ma wo pe Olorun ni je ki ele je cancer amoso to ba ti je cancer emi o ni lo so hospital mu kan lo mu mi alayo mu kan da si ni mo so fe anybody mi sha won ntem. So gba to ma di third day mo wa wo pe o ye kin ti e si tun ni feelings ninu kini mo wa ni feelings kankan be mo wa ri pe Olorun ti se yanu fun die yi e ba mi Oluwa logo. Our sister is thanking God. She has hemorrhage of blood, but to God be the glory, during one of the ministration, God put an end to that hemorrhage. And secondly, she had an attack in the breast, but to God be the glory, with the use of Umelayo, God touches her and she receives her healing. Praise the Lord. Praise the Lord. Amen. Praise the living Jesus. Amen. I want to testify to the goodness of the Lord for what God did for me and my family just last week. The Spirit of God said I should pray with the living water and make a wall Jericho around the house, in which I did. And the fifth day, this padlock was revealed out. I saw it half buried in the ground. And I used, because I couldn't remove it with my hand, I have to look for something to dig it out. So when I digged it out, I saw that it was padlocked. And the Spirit of God said that I should go and take that living water again and put this padlock inside it before I opened it. Because no key to open is not me. So I now
caught one prayer water. I dip it inside. He said I should do it for 3 days. I did that. And I give God the glory. That time I now took it to go and break. He said I should return it back to that water. So I now come and testify to the glory of the Lord. Praise the Lord. Arabinrin wa dupe lowo Olorun fun ti Olorun se ninu aye won won ni won mu omi alayo yin gege bi idare mi mimo won won si gbogbo ayika ile won won be ti ni ile won bi gba ti won yi odi Jericho won ni gba to di ojo karun ta won tin se ohun ti emi Olorun dani won lati se yi won kan dede du wi pe kokoro kan tan ti ri mole le eni ayika ile won o jade lati nu wole ti kara re won ri ori re nta won wa gbe ibi wo be won gbe kokoro yi ta igba ton gbe kokoro yi ta won tun wa wo omi alayo to po won da si won si fo kokoro na won ni won gbe wa yi pe Olorun pe o ja Ashiramota, alone to know a big one. Lest I forget. What come up by lest I forget. Yesterday, one woman now passed my frontage. She do like this to me. I do like this to her too. I don't know what she means. Me, I was just praising God because God said I should thank him that yesterday, all throughout, I should bless his holy name. And I keep on blessing and praising him. So she just felt she do like this. I do like this. Okay, sorry. He says you no go. Eso interface. Won ni lana ngba ti Olorun kan ma yan Olorun logo gbogbo ana Olorun kan fi yan Olorun logo ni won le nikan wa n koja lo o wa gbo osupo fun ele won na hoku kuma tun so si awon na se si ti won na kwara si won no hoku furuko Olorun. Praise the Lord. Mo ti fe jeri ti pe sugbon bi mo ba ti toki kan mi. Praise the Lord. Ohun ti mo fe soro le lori ni lori omi alayo yen Olorun se yanu fun mi lori oke tori mo soro lati mu lo si ile ijosin mi pe ki n ka lo sugbon eni to mu mi wa si bi mo gbadura fun ise irere ninu aye re ko ni doku nigba ti won mu mi de bi ajodun ijin ojo Thursday yo kujo mejo ni mu mi de bi ni ojo Thursday ju ajodun yen Oluwa so jade pe bi a ba se fe ko won o ma se ninu aye wa ni ka ma wi fun pe elomi le so pe olura pada oludande doctor won sa ka lori sisi modi mowo iyanu alakoko niyan bi o ba ti ri soro kan ma pe oruko re fun to ba mo fe ko ba mi se a de ba mi se omi alayo yen won ni te ba gba woli ni woli yo mo jere woli ni so omi yen awon ti en to mi mo mi bag merin merin marun mefa mi mo se mo ra niyan mo gbadura ko lo nyo da moto fun mi ki fi mo ko 50 lo si ile mo ma ra lo fun gbogbo awon eyan tori mo mo nipa pe bo mi ti mo sise so ma mu lo mo de mo je nurse and mo de ni pharmacist sugbon mi o fi nurse yen se ise re pete mo nitori pe awon eyan ti mo mi ni nurse yen won mo gbe isoro to ba lagbara won ma wa gbe ba mi omi alayo yen won gbe enikan wa ni last week yi o ti ni wound lati bi ose meta seyin o ti dyspeptic wound mi wa awon omo bo se sele bo se bere si bleed black blood jade won omo bi ten le gbe lo na ba ni won mo ru lo sodo mi won mo gbe lo won mo gbe lo mi o se gbe ni won fi aso ko eje won fi di mo ni ese mo wa wo bayi pe oju kini ye oju kekere lo mo wa wo pe kin mo fe mu won fun mi ko sanfani fun mi lati mo gabere ko sanfani fun mi lati lo kini ki mo fe lo fun mo kan ranti bi mo park omi alayo si ni mo ba e mo ba ja die mo kan te si bayi soro a fi pen. Praise the Lord. O duro ni awon iya agbalagba ti an tele won bere si wo mi pe okay iyen be iyen mo fe mo ge pepepe ni mo ni omo obirin kan o ti o lo wa nu oyun mo wa ri ispaya kan si kini yen lagbara ibi mo ti ronu lori omo yen bo se yo si mi niyan mo ba ni ko pade mi ni ibi bayi lojo Thursday tori ago mewa mewa koja ni mo ma n kuro nibi tori program todo ti wa so bi mo se mu de bi mo ni ko duro yin ti en ba nse ni ko ma se o bi en ba te bayi te be mi en ba fosoke fosoke bi en ba naga n ti en ba sati ni o mo se ni o se fun iyalenu Olorun bo se di iru ojo Thursday bayi o wa mura pe ko n tun wa bo se bi mo niyan. Praise the Lord. Emi gangan funra temi omi yen ni mo n soro lori re o oko temi musulumi ni panbele so ko si omi atororo ti mo le gbe wole o kan mo ma moju si ni a ma wo sugbon omi alayo yi mo ni bi kan ninu yara legbe bed
ti mo ma gbe bi merin merin si tabi meji so loru loru ni won yo lo be ni won lo mu omi ni won fa mu ti ba tun tin lo si bi ise laaro won a tun dogbon won a rora fogbon wo mi bayi won a tun ko bi meji mo ti wa mo won mu omi yen ni inu iso won pe ah omi a mu wa fun si moto won mo ni ah eyin na ti e ti di olomi iye bayi won ni ki ma wo ibe o so mo dupe lowo olohun melo ni mo fe so sugbon ngba ti mo ti bota loni olohun ti mo wi pe mo jeri tori ti mo ba ti bota ti mo ba ti se dupe iyanu kan na tun mo jade ninu aye mi so mo wa ni orin emi mi mo lagbara o orin ti won ko laaro yi njo ti mo ti debi ni mo gbo orin yen mi o mo rin ko o sugbon bi mi o ba mo rin ko ma sa gbo loko kan ma wa to po bo se wu mi mo ma nko orin mo fe ki n wu o emi o mo ko rara mo ti e tun gbo daadaa laaro yi sugbon ma yiyiyi bi mo se mo temi ti mo ba ti bere si ko orin yen mo ni internal problem kan to lagbara gan to je pe o ni akoko to ma n je jade ninu ara mi to ba ti je jade ma dabi arugbo ni so ti n ba ti wa ko orin yen ibi ti kini yen wa a ma dabi pe nkan ge pin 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 praise the lord so ninu orin yen ti mo ma n ko iranse olohun kan lodo wa o kan wa ba mi ni wipe oluwa so wipe ki mo ko orin kan o mo ni ba lo se ko o ni ki mo so pe ko mi lati ma se bo se wo ati be be lo so awon ti mo rin ko won ti mo bi mo se ra wi yen won ti mo se ri pe o papo mo iru mo ni jesu o se o akomona to tun fun mi o di meji praise the lord Our sister, amen. Our sister is testifying to various things God is using Umelayo to do in the life of her family, in even the neighbors around, and even in her own life. She's giving all the glory to God that she stepped into this mountain and life have never remained the same again. God has been proving himself a God all the time. Everything she's doing, he has been seeing God in action. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo fe dupe lowo Olorun fun ohun ti Oluwa fi omi alayo se ninu idile mi. Bo te je pe o pe ti mo ti mu wa ti mo ti wa ninu ipade alayo yi lati abesan. Mo n gbo pe Oluwa n fi omi alayo se ise iyanu ni. Mi o ti fi oju mi ri bayi. Oluwa wa se ninu idile mi lose to koja. Aburo mi o kan pe mi ni ani omo ohun sick omo yen kedere nigba ti a bi omo yen ojo ibi e je iyanu tori pe satani gbogun gidigidi omo na tun wa pe odun kan bayi won ni sister omo yi o jeun won de ti gbe lo hospital gbogbo ogun ni won ti ko fun sister anti omo yi o jeun won ni eyin ni mo ni ko ma wo ri pe oluwa ma se iyanu pe o ma jeun igba ti mo debe ni ose to koja ni jo sunday eru ba mi mo wo omo na nile bayi o tutu omo na tutu mo ni mo gbe omo yen bayi pe ko si rob nle ni awon ni ko si rob mo gbe omo kin gbe epon pe ko ti e le heat die omo yin ke oni ki ma gbe un pon mo ni oluwa be kin do gbe omo yen bayi nkan to ma wa lenu ni pe eje jesu yen lo jade lenu mi sugbon si iya lenu olorun mo ni ewo bagi ti mo gbe wa niyan omi alayo wa nu e lo gbe bagi wa lo gbe bagi wa omo ti o jeun fun ose kan ko je rara won bere si ni fun ni ogun omo yen gunfe bayi ogun lo run ni gbogbo are mo dupe fun olorun ti o je ko omo na odoku nigba to wa saye ota gbogun o tun podun kan ota tun gbogun sugbon fun iya lenu olorun omo ti o jeun fun odidi ose kan ni ojo sunday bayi Celebrate ni jeun alaafia wo nu ago e praise the lord our sister is thanking God for the healing received by one of our children through the use of Umelayo inside that have been sick and refused to eat but the moment they give him Umelayo the life transformed immediately and he began to eat they give all the glory to God praise the lord is that not another confirmation chef idimule mi na ko ni eleye
That is his covenant with us in this. Ma je mu Olorun pelu wa niyan lori oke yi. Anything they believe that water for life for, he will surely do it. Oh ko to ma gba agbo le lori ti won lo mi alayo yen fun only lesekese o je o se. It's because she believed. Tori pe o gbagbo ni. There are some people. Awon yan kan wa. What is this? Kan so kekile le. Pure water. Omi ora. Take it away. Ordinary water. Oh, mi lasan lasan. We have spent more than 100,000 on drugs. Ati na wo to ti le legberun lona gorun ko si kan to sele. 5 naira. Omi naira marun. As this water work miracle in the life of these people, in their family, in their business, in every other life, it will do more in your whole life than much. Nibe omi se iyanu na ye awon eyan yi ju be lo yo se nuna ye sire na. God bless you, my dear sister. Praise the Lord. Hallelujah. A few months ago, Daddy said a few things about Nigeria. Because those things happen, I live in a house that belonged to one very popular lawyer in Nigeria. And when I got home that day, Daddy said we should pray against the strike, that it will affect the poor. I got home, the lawyer said, Debola, let's go and buy food. I said, what? He said, it's going to be strike tomorrow. Nobody can change it. He said, okay. But I could not tell him because he's not really into Christ. But Daddy prayed about it that there won't be a strike. But because this guy is high and mighty in Nigeria, so I thought they have decided it. The following morning, the strike was canceled. So from that day, I knew something was in this man. I mean, you remember when Baba said you should check him out? I mean, how do you expect, how can I check him out? I mean, that was my own conviction. So I started believing. And the Bible said, except these people see signs, they will not believe. Remember a few months ago, I shared my testimony that, I mean, what God did in my life. I mean, there's more to that. My wife walked in one, when I brought my wife here, Daddy placed a hand on her and on my daughter. I was stretching my neck, expecting that it would touch my head, but it did not. yes. So, there's something that happened. I started watching my life and listening to the preaching here. I wrote a check for this church. Daddy would not know this. The check was not cashed. Tell me how many churches in Nigeria today that you will write a check of 25,000 to and it will not be cashed. Following week, I received a message from him that I should go and pray that God should change my garment. So I started praying. I said, what was the prayer? Jesus Oshie, we go ashore, Gokro Larami. Now, you've heard my testimony, how I was called by the embassy, that my visa is successful and stuff. So I had taken my passport there. But remember when he told us to pray against crisis in Nigeria and bomb and stuff? Because of the bomb in Abuja, all the embassies were partially closed. So I got there on the day I was supposed to get the visa. I was told it was not ready. I mean, not ready. I had already bought my ticket. And my ticket, I was supposed to travel on the 13th. 12th was the day I was supposed to pick it up. So I did not. So what did I do? Because what he had told me, I was opportune to be mentored personally by Baba. So I started going, I went back to the lectures he gave me. I mean, this guy told me whenever I need this, I should run to the source, since he told me to make God my source. So if there's any challenge in your life, check yourself, then run back to your source. So what he told me to do, what I did in those days, I started doing them, started obeying God. I started preaching the gospel. I started talking to people around me too about Christ, what I've benefited. So I saw him, he told me, come boy, this is not work that, I'm not telling you God will do it. God has already done this. You should thank him for more things. So, like I said the other time, I said, except people see signs, they will not believe. I mean, most of you who had my testimony that I was given the visa, you won't believe. Until you see it, you're going to see it now. Amen. Arakunrin wa dari gogogo pada si odo Olorun fun ise agbara ti Olorun se ninu aye re. Ohun akoko to kokoko so ni pe o ni igbagbo ohun ibama ti to. Ori sugbon nigba ti a wa loroke loyo kan baba ni ka gbadura ipe iyanse lodi to fe sele ko lo ma je o sele.
oni ohun ti n gbe nile eni to je pe agbejoro to gbona sasa ni lo nede yi nipa to ohun ti le so pe nkan bye bye ma na gbadu afu so pe ko dake pe won ti pari e ku se na laye to le sile o pe lola iyanse lodi ma bere pe ko je kan lo repo pamo ono kan wo ni oni se be eniyan ni o sugbon nkan ti baba so ohun gba n gbo onu bo te pe ohun yin tele won ni o sugbon si iyanu nipa to de ojo aje to je ojo keji to ye ki iyanse lodi bere won kan dede gbo lori radio ni pe ko si iyanse lodi mo oni ohun o ma ko to le so mo lara o kan gbon ni pe baba tin kan gbadura lodi si pe ko ni si yanse lodi alagbara to si wa le so pe ko se to le yi pada won ma yanse lodi olorun soro iyan soro ngo ti ta lo ma se e pato fun jesu nu aye wa amen oni sele yi wa wi gbagbo ohun soke lati gba na I pe kike oro to ati so bayi ohun gba mu ni ohun si dimu ohun si duro sinu re oni eyi lo sele pe ta ba ranti pe ohun ti jeri nipa ti ohun to sele nipa pe ohun fe rin ajo lo soke okun ni akoko kan seyin nipa ti gbogbo ohun to sele lori lede yi o mu ki wahala o sele nile ibi to e kan ti fun niwe sugbon loni oni awon eyan o ni gbagbo ti won o ba ri yanu won ni nipa ami ati yanu lawon eyan fi le gbagbo iwe eri na te eyan fi rin ajo lati bi lo si oke okun o lo na soke yen fun olodun to se yanu na aye arakunrin na ju be lo loni yo se nu aye ti re na Amen. You remember that my friend came forward to testify concerning the goodness of God in his life some months ago. Think about 2 months ago. Arakunrin wa yi jade ni nkan bi osu kan abo. Se osu meji seyin lati wa jeri fun bi Olorun se dara si ohun to lori oke ye. He has already booked the flight. O ti sanwo ti o fi rin rin ajo. Since they have already promised him should come and collect the visa. Ni won gba tan ti se le bi pe ko gba iwe irinna. Because the British is unlike we black. Because we never tell lie. We black, we never tell lie. I want British ko. Ohun to ma ba ti so ni won se won ko puro. Awa yen awa ma puro. Do we blacks tell a lie at all? Praise the Lord. Hallelujah. Praise the living God. I have just 2 testimonies to share. The number one testimony I want to share is about a sister in this place. In fact, the very first day I came here, I saw the sister. In fact, I don't know how I can describe it. But today, I saw the artwork of that sister had changed. The way she dressed like a Christian. In fact, the way she talked and the things she does will certainly tell you that this person has become a child of God. So I thank God for that. Amen. Somebody was watching the program with me on the DVD. And then he saw the choir. And it was this sister that was singing. And then he asked me, which church is that? I said, CAC, End Time. He said, ah, Pastor, when do you start telling lies? This is deeper life now. I know the way they dress. I said, but this is CAC. I'll go there, I know. In fact, at the end of it, he called me yesterday that he will want to come and know the place. I'm praying that God will one day bring him here to notice, witness what he has seen. Praise the living God. The second testimony I want to share is about the Omialayo. There's a particular young man in my area that has been terrorized by this spirit of epilepsy. In fact, they told me, because one day I just came out because I hardly come outside, except I have something to do. So when I came, I saw wounds all over him. I called my wife, I said, this is a brother that somebody that lives in the next compound. He said yes, that they said it's a warakpa or something of that nature. I said, what is warakpa? The one evening, I just called him. He came. So I sat outside like this, and I asked him to sit down. I said, my brother, are you a Christian? He said, yes. Whose church do you attend? He said, CAC. I said, well, anyway, being a member of a church is not the issue. So I tried to share the word of God with him. After sharing the word of God, it was okay. Then an man said, what is this in your body? He said, daddy, I don't even know. I see. Immediately, he was just talking, so the thing came on him. And there, I was afraid. I said, what will people say? Then I turned and I looked at him. He was just struggling. And I remember Omialayo. I prayed with him while he was still struggling. That time people have started, coming out. People were looking and some people are saying, that kind of thing. Then I now pray with him. Then I tell him, stand up. He opened the eyes and looked at me.
He used his hand and wiped away those mess. And then he stood up and sat down. And then beckoned on my wife, go and give me omealayo. He brought the omealayo, I gave it to him. He looked at it. I said, drink it. So he tore something and drank it. After he drank it, finished, the thing carried him again. He landed on the floor. I said, Satan, you are a liar. Your time has come for you to go. And so by the time he stayed for some time again, he just stood up. He said, Daddy, where's my phone? I said, you did not come with it. Go and check in your house. He went to the house and came back and said he has found it. So one of the Thursdays, I think that was the first Thursdays of this last month, I was returning from the program here with a bag of omealayo. At Songo bus stop here, I saw somebody sitting down with wound in the body again. Ah! I look at him, I called him. I said, what happened? He said, ah, Daddy, I fall again. No, that thing, look at all my body. And then I just removed two of the waters. I gave it to him. He drank it, finished. It was yesterday he met me. He said, Daddy, see me. That your water is very good. I said, they call it omealayo. So every day, he said, you'll be coming to my house to drink that water. And I just thank God. And other many, many things which this omealayo has done. Many a times when things happen, I don't need even sometimes to pray. I just go and pick the water, give it to them. A woman deliver a child that has a kind of mark, like gutter here like this. And then this child, when they came, they say, ah, it will not last, so this child will die. I told the woman, don't worry. I took omealayo. In fact, every morning he knocked at my door, give me omealayo. And that child is kicking fine. So I thank God, praise the living God. Amen. Àwọn aláde wa ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wọ́n ní ẹ̀dí àkọ́kọ́ táwọn kọ́kọ́ ní pé wọ́n nígbà táwọn dérò òkè yìí wọ́n rí arábìnrin kan wọ́n ní ìrí táwọn rí nígbà yẹn àwọn mọ̀ ṣùgbọ́n nísinsìnyìí ìrí tí wọ́n rí wọ́n rí pé Jésù ti gba àkóso ayé rẹ̀ jù bẹ́ẹ̀ lọ olùwà yóò gba àkóso ayé tirẹ̀ náà wọ́n wá sọ nípa tuntun ọlọ́run lu omi aláyọ̀ fún pé ọ̀pọ̀lọpọ̀ ní kété tí wọ́n ti fún ọlọ́mọ aláyọ̀ báyìí ayé wọn gba agbára ọ̀tún ni wọ́n wá sọ ní ti arákùnrin kan tó máa ń ṣubú ṣíré èyí tí wọ́n pè ní wárápá wọ́n ní wọ́n fún ọlọ́mọ aláyọ̀ ọlọ́run sì dá sọ̀rọ̀ ayé rẹ̀ gbogbo ẹ̀mí tó ń kó ṣubú ṣíré yẹn wọ́n lẹ́mí náà fi sílẹ̀ wọ́n ní lójoojúmọ́ báyìí yóò wá kan lèkúlé wọn ni yóò béèrè fún ọmọ aláyọ̀ àní jù bẹ́ẹ̀ lọ ọmọ aláyọ̀ yìí yóò ṣe ìyanu ẹbí tirẹ̀ náà. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tí Ọlọ́run ṣe nínú ayé mi ní ìjẹ́jọ. Nígbà tí àwọn bàbá wa bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ ní orí òkè yìí ní ìjẹ́jọ tí wọ́n sọ pé tí àwọn bá ti jáde lọ pé iṣẹ́ ìyanu á bẹ̀rẹ̀ sí ni máa ṣe ní àárín àwọn ènìyàn. Mo ní ìrora kan nínú àgọ́ ara mi fún bí ọ̀sẹ̀ méjì tó jẹ́ wípé ọfà ni. So ìgbà tí wọ́n jáde lọ yẹn agbára Ọlọ́run wọnú ayé mi lọ, ìṣòro náà jáde lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fi ògo fún Olúwa. Èrí kejì òun náà ni ẹ̀gbọ́n mi kan tí ó ṣe àìsàn. Wọ́n ní problem ní heart problem. So wọn ò ti ẹ̀ kọ́kọ́ sọ fún àwa. Wọ́n gbé wọn lọ sí hospital. Ìgbà tí àwa gbọ́ tí mo travel, tí mo lọ kí n tó travel, mo sọ fún àwọn dádì. Wọ́n dẹ̀ ṣàlàyé fún mi pé kí n bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, kí n gbàdúrà fún wọn, kí n fún wọn ní omi aláyọ̀. So mo lọ, mo ṣe eléyìí. So ìgbà tó mo wá máa padà lọ sí ọ̀dọ̀ wọn, ìgbà tára wọn yáná wá ń sọ fún mi pé ǹjẹ́ mo mọ̀ pé ńgbà tí mo wá yẹn, torí gbogbo ìgbà yẹn ní orí àìsàn yẹn tí wọ́n bá ń sọ̀rọ̀ èèyàn máa gbé tí kò wọ́n létí báyìí kéèyàn lẹ́nu kẹ́ ẹ tó gbọ́ nǹkan tí wọ́n sọ wọ́n lè sọ̀rọ̀ jáde dáadáa mọ́. So wọ́n wá ń sọ fún mi pé ǹjẹ́ mo mọ̀ pé ńgbà yẹn pé pásítọ̀ ṣọ́ọ̀chì wọn ìyẹn lọ pé specialist wá láti UCH pé torígbà tí wọ́n ti treat wọn tán ti ṣe pé kó wá ẹ̀zámì wọn kán dẹ̀ ṣe oríṣiríṣi àwọn tẹ́ẹ̀sì fún wọn. So pásítọ̀ yẹn àbí dókítọ̀ yẹn ó wá sọ fún pásítọ̀ yẹn wípé ẹni tó ń wò pé gbogbo tẹ́ẹ̀sì tó ń ṣe fún un pé pẹ̀lú pé àtì yẹn ó ti dámèjì kọjá pé bóyá ó lè lo bí ijọ́ márùn-ún ṣá kó tó fi ayé sílẹ̀. So ìgbà tí èmi wá yẹn tí mo gbé omi aláyọ̀ wá wọ́n ní ìmídélè tí àwọn bẹ̀rẹ̀ sí ní mu omi yẹn pé àtijọ́ yẹn làwọn ti bẹ̀rẹ̀ sí ní ìyàtọ̀ nínú ayé àwọn. So ìgbà tí ó wá ọ̀sẹ̀ kan kọjá lọ ọ̀sẹ̀ méjì kọjá lọ ni pásítọ̀ yẹn wá bá wọn pé báwo ló ṣe ṣe torí wípé
doctor ton mu wa to wa wu e ngba to sick yen pe o confirm pe o le lojujo marun lo pe heart yen po ti damage gan. So mo gbe olorun ga pe oluwa sise agbara o sise iyanu eri keji eri keta je ti wa wa okay bayi mo won ti wa okay eri keta o na ni iyawo aburo mi o ni divorce for long won treat e ti igba to ya o de stage pe ko te le soro mo o n pariwo pe aya won wa gbe lo si Badagry State Hospital mo wa lo mo ra omi alayo lo mo lo fun won. So you join yen gan won ko pe kan lo se orisi bi test meta pe ton ba se test yen ton ba mu won a mu boya tori pe thyroid yen fifa yen o ti damage awon nkan kan ni inu agu are pe boya operation na ma se. So gba temi lo ti mo ra omi alayo lo mo de pray fun mo se gugbe mo lo mo kuro nbe. So ojo keta ti ma pe pada bayi o so fun mi pe won ti release e pe ara e de ti da. Our mommy is thanking God for the various healing they received through the use of Omiyalayo in their family. Starting from her, she said last week when the meditation was going on, the Baba said it's going out. She said she had an attack and that had been disturbing her for a very long time. But God visited her specially and she received the divine healing. And furthermore, somebody that is having a bad heart, that there is a problem with the heart. To God be the glory by the use of Omiyalayo, God intervened concerning the matter. Notwithstanding that the people of the world, that is the doctor said, he cannot use more than 5 days. But with the use of Omiyalayo, the person is still living up to this day. And furthermore, the sister that is having malaria, by the use of Omiyalayo, God flush out every vein of malaria, even from her body. And today, they are all giving glory to God.